Kí ẹ̀yin olólùfẹ́ ìkànnì Ẹ̀yà Yorùbá, ṣé àlàáfíà lẹwà ọ̀dẹ̀ òdùnbí? Baálé ilé wa ń kọ́, ìyálé ilé wa ń kọ́, ọmọdé ilé ń kọ́, àgbà ilé ń kọ́, gbogbo yín la kí o àyàn olódì kan ní pọ̀sí. Kíláàsì èdè Yorùbá ni ẹ tún wà lónìí o. Ohun tí a sì fẹ́ kọ́ra wa lónìí ni abala kan tàbí oríṣi òwe kan tí à ń pè ní ìtàndòwe. Ìtàndòwe. Ìtí a fi ń pè ní pé ìtàn tó ti ṣẹlẹ̀ láyé àtijọ́, òun ni ó ṣe kí ni, òun ló di òwe ni àwọn baba ńlá wa fi sọ pé ìtàndòwe. A ṣe pè ní ìtàndòwe. Àkọ́kọ́ tí a kọ́kọ́ máa wò ní àmọ̀jù ló bà ẹkùn sàárẹ̀ jẹ́. Àmọ̀jù ló bà ẹkùn sàárẹ̀ jẹ́. Ní ìgbà kan ní ayé àtijọ́, ọkùnrin kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ Sàárẹ̀. Ó lọ sí igbó ọdẹ ní ọjọ́ kan. Ó lọ ṣe kí ni? Ó lọ pa ẹran. Ó ti dẹgbó títí kò rí ẹran pa. Ìgbà tó wáyá ó ṣàrí ẹran pa. Inú rẹ̀ sì dùn púpọ̀ pé látàárọ̀ tóun ti ń ṣe wàhálà, òun ṣe kí ni? Òun pa ẹran, rí ẹran pa. Ó bá fi ẹran náà sílẹ̀, ló bá mórí wọ ìlú lọ pé gbogbo aráàlú ẹ má bọ̀, mo ti ṣe kí ni o, mo ti pa ẹran. Sàárẹ̀ ṣáà lọ sínú ìlú, ó lọ polongo pé òun ti ṣe kí ni, òun ti pa ẹkùn. Ẹ sì mọ̀ pé ẹkùn kì í ṣe ẹranko kan tó rọrùn láti pa. Olójú ọdẹ tó máa ń ṣe kí ni, tó lè pa ẹkùn. Ọdẹ òun sì gbọ́dọ̀ jẹ́ ògbójú ọdẹ. Ọdẹ tó ti ṣe kí ni, tó sì ní ìrírí. Ògbójú ọdẹ ni ó lè pa ẹkùn. Bí ó ṣe dé ìlú tó bẹ̀rẹ̀ sí ń sọ fún gbogbo ará ìlú pé òun ti ṣe kí ni, òun ti pẹkùn, ẹ wá wo ẹkùn tó ń pa sínú igbó. Ó yà àwọn ará ìlú náà lẹ́nu pé Sàárẹ̀ lè ṣe kí ni, Sàárẹ̀ lè pa ẹkùn. Gbogbo wọn ṣe ń tẹ̀lé lọ nìyẹn, wọ́n ṣàtẹ̀lé lọ pé bẹ́ẹ̀ ló ń pariwo, mo pẹkùn. Nígbà tó yá tí wọ́n ṣàdébẹ̀, ó yá ẹkùn tó lọ pa sílẹ̀. Wọ́n wá rí i pé ẹranko kékeré kan ni Sàárẹ̀ pa. A ní eléyìí ìṣẹ̀kùn, ṣé ẹkùn rẹ náà tó pariwo, tó wá gbogbo òlú tó bẹ̀rẹ̀ sí ní pariwo sí gbogbo wa fi sá kúrò, tá a fi tẹ̀lé ọ wá náà ni, eléyìí kì í ṣe ẹkùn. Àwọn àgbà ti sọ pé àmọ̀jù ló bà ẹkùn Sàárẹ̀ jẹ́. Ká ní pé bó ṣe pa ẹran náà, ó rọra gbé wọnú inú ilé rẹ̀. Tó ń bá béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹran wo ló pa lánàá, tó bá ní ẹkùn ni, wọ́n á gbàgbọ́ nítorí pé kò fi hàn ẹnì kankan, kò sì pariwo ara rẹ̀ kiri. Ṣùgbọ́n nítorí pé ó pariwo ara rẹ̀ kiri ni àwọn èèyàn ṣe mọ̀ pé ẹkùn kan ló pa. Wọ́n máa ń lo òwe yìí láti jẹ́ kí àwọn èèyàn máa ti ọwọ́ ọmọ wọn bọṣẹ́, kéèyàn má máa ṣe kí ni, kéèyàn má máa ṣàṣejù, láti kọ́ni láti má ṣàṣejù tàbí àṣehàn, ìṣeṣe kárí mi, ìṣe pé orí wa ló wà ń bẹ̀. Ẹ̀tẹ́ ló máa ń ṣe kí ni, ẹ̀tẹ́ ló máa ń gba gbẹ̀yìn irú nǹkan báyìí. Ẹ̀tẹ́ ló máa ń ṣe kí ni, ẹ̀tẹ́ ló máa ń ṣe kí ni, ló máa ń gbẹ̀yìn. Àpẹẹrẹ ìtàndòwe míì náà ni akíni ń jẹ́ akíni, àfinihàn jẹ́ àfinihàn. Èwo ni káre o, ará Ìjàyè tó ń kọjá lójúde Ògúnmọ́lá. Gẹ́gẹ́ bẹ́yìn náà ti mọ̀ pé Kúrúnmí ti Ìjàyè àti Ògúnmọ́lá Ìbàdàn, wọ́n jọ ṣe kí ni, wọ́n jọ kọjú ìjà síra wọn. Ìlú méjèèjì Ìjàyè àti Ìbàdàn, wọ́n jọ jà tí ogun náà sì le. Ó wà lára ogun tó ja ilẹ̀ Yorùbá tí ilẹ̀ Yorùbá ò lè gbàgbé mọ́. Ògúnmọ́lá ni balógun Ìbàdàn, nígbà tí Kúrúnmí sì jẹ́ balógun ti ìlú Ìjàyè. Lẹ́yìn ìgbà tí wọ́n ti parí ìjà yìí, àwọn ará Ìjàyè àti àwọn ọmọlé Kúrúnmí àti ọmọlé Ògúnmọ́lá, wọn kì í ṣe kí ni, wọn kì í fojú ríra wọn. Ó wá di ọjọ́ kan, arákùnrin kan wá ń kọjá lójúde Ògúnmọ́lá tó jẹ́ ará Ìjàyè ni. Ìkan lára àwọn ẹrú Ògúnmọ́lá wá rí, ó sì fẹ́ ta bàbá wọn yẹn balógun Ògúnmọ́lá, ó fẹ́ ta ní olóbó pé ará Ìjàyè ń kọjá lọ, àmọ́ kò fẹ́ lọ bá bàbá náà níyẹ̀wò. Ara ìkíni ló ti wá bẹ̀rẹ̀ pé pẹ̀lẹ́ o, ará Ìjàyè tó ń kọjá lójúde Ògúnmọ́lá, ará Ìjàyè tó ń lọ ìwá ni mò ń kí, ará Ìjàyè ò gbọ́ ni. Bó ṣe ń pe arákùnrin náà, ìyẹn ò dá lóhùn. Àmọ́ nígbà tí ariwo náà pọ̀ pé
Arájàyè wọn là ń kí Arájàyè ni ọkùnrin náà wá dá lóhùn pé akíni ń jẹ́ akíni, àfinihàn ń jẹ́ àfinihàn. Èwo ni pẹ̀lẹ́ o Arájàyè tó ń kọjá lójúde Ògúnmọ́lá, tó bá kúkú fẹ́ ṣe òfófó, tó fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé Arájàyè ni mí, wúlẹ̀ wọ́ ìyẹ̀wù lọ kó lọ ṣe kíni, kó lọ sọ fún Balógun pé Arájàyè kan kọjá lójúde Ògúnmọ́lá. Tó bá sì jẹ́ pé o fẹ́ kí mi ní wúlẹ̀ kí mi kí n máa bá tèmi lọ. Ọ̀rọ̀ náà sì di yánpọnyánrin débi pé Ògúnmọ́lá wá gbọ́ sí. Nígbà tí Ògúnmọ́lá sì jáde, ó ṣe kíni, ó fi Arájàyè náà sílẹ̀ pé kó máa bá tiẹ̀ lọ, pé kò ṣẹun òun àti baba ńlá rẹ̀ ní àwọn jọ níjà, pé kò ṣẹun. Látìgbà náà ni òwe náà ti jẹyọ pé akíni ń jẹ́ akíni, àfinihàn ń jẹ́ àfinihàn. Èwo ni pẹ̀lẹ́ o Arájàyè tó ń kọjá lójúde Ògúnmọ́lá. À ń fi òwe yìí kìlọ̀ fún àwọn alábòsí. Ẹ mọ̀ tí àwọn èèyàn bá fẹ́ ṣàbòsí èèyàn tàbí wọ́n fẹ́ ṣòfófó ènìyàn lọ́nà àlùmọ̀kọ́rọ́ yìí, bóyá ẹni tó fẹ́ ṣòfófó fún bóyá ó wà nínú ilé tí ẹni tí wọ́n sì fẹ́ fẹjọ́ rẹ̀ sùn tàbí wọ́n fẹ́ ṣòfófó ẹ̀ kọjá lọ, wọ́n lè máa fọgbọ́n ọ̀gá tó bú arákùnrin tó bú ọ̀gá wa lánàá, arákùnrin tó jẹ ọ̀gá wa lówó tí ò sanwó, ṣé ti wá sanwó yẹn pẹ̀lẹ́ kújọ́ mẹ́ta, ìkí ẹ̀gàn. Wọ́n ń fi eléyìí ṣe kíni láti sọ fún àwọn tó ń láti pa ẹnu àwọn tó bá ń kíni ní ìkí ẹ̀gàn, láti fi pa ẹnu wọn mọ́. Ìkẹta tá fi kásẹ̀ lẹ̀ ni àìfẹ̀lẹ̀ kébò sí ọwá láàrẹ́ ni jó sí, àìfẹ̀lẹ̀ kébò sí ọwá láàrẹ́ ni jó sí. Ilé ìjẹyọ ni pé nígbà tí èèyàn bá ń pariwo, bóyá ẹnìkan dédé dé láàrin ọjà, ó kàn dédé pariwo ìbò sí ọwá o, ìbò sí ọwá o, ìbò sí ọwá o. Ẹ máa rí pé wọ́n ti ẹ̀wò lérò pé ẹjọ́ ṣé ẹni yìí ṣé ara rẹ̀ kù, ṣé òògùn rẹ̀ kù síbì kan ni, àbí ara ń tàn kò yá, àbí kí ló fariwo. Ṣé èyí pé ó ti jẹ́ aláǹgànà, ṣé èyí pé ó ti ń fẹ́ sí lọ́pọlọ. Àmọ́ tó bá dédé bẹ̀rẹ̀ sí sọ pé ìbò sí ọwá, ìbò sí ọwá, ìbò sí ọwá, ìbò sí ọwá, tó bá ṣe rọra ń sọ yẹn pé ìbò sí ọwá, ìbò sí ọwá, àwọn onílù á máa ṣe kíni, wọ́n á máa lù, àwọn èèyàn náà sì máa jó sí i. À ń fi òwe yìí sọ wípé kéèyàn máa ṣe sùúrù, pé pẹ̀lẹ́kùtù òní iyì ọmọlúwàbí, sùúrù àti ìwà pẹ̀lẹ́ ó ṣe kókó. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ nínú àwọn àpẹẹrẹ ìtàndòwe nínú òwe Yorùbá tí a fi léde lónìí, láti fi lè kọ́ ẹ̀yin olólùfẹ́ wa ní ọgbọ́n, láti mọ àwọn àṣà, àwọn tó sojo sínú àṣà àti ìṣe Yorùbá. Ẹ ṣé púpọ̀, kò ní jù báyìí lọ ní kíláàsì èdè Yorùbá lónìí. Àmọ́ ká tó máa lọ, àmọ̀ràn wa náà lókun wípé ẹ gbìyànjú kí ẹ máa sọ èdè Yorùbá sí àwọn ọmọ yín lóòrèkóòrè. Ẹ jẹ́ kí wọ́n máa gbọ́, ẹ tún máa sọ sí wọn nínú ilé. Níbi iṣẹ́ yín ẹ máa sọ èdè Yorùbá, níbi okòwò ẹ sọ èdè Yorùbá. Èdè Yorùbá yìí kò gbọdọ̀ ṣe kíni, kò gbọdọ̀ parun. Gbogbo wa gbọdọ̀ sowọ́pọ̀, ká gbárùkù tì, ká sì gbèdé èbúté ògo. Àjọṣe wa ò ní bàjẹ́ o. Ẹ sì má gbàgbé ẹ máa tẹ̀lé wa lórí gbogbo ẹ̀rọ ayélujára wa, lórí Instagram àti Facebook. Orúkọ wo ò yí padà, Ẹ̀yà Yorùbá àti Ẹ̀yà Yorùbá TV. Ẹ ṣé púpọ̀ o, ó dìgbà, ó dire kan náà. A tún kí yín pé ìsinmi ọ̀sẹ̀ tá à ń ṣe ìsinmi ayọ̀ yóò máa jẹ́ o. Àní délé bá kú, àní gba lẹ́tà bànújẹ́ o. Àwọn ọmọ wa náà tá à ti torí wọn ṣe wàhálà, wọn ò ní ṣọ́kú mọ́ wa lójú. Ẹ ṣé púpọ̀, ó dìgbà kan.